ògùn. Àgbà kí ló sọ̀rọ̀ mọ́ ọjà yóò orí àálà kó gbó kó tán kó fèrègì jó bí ó. Àgbà kí ló sọ̀rọ̀ àdìsí orí ọ̀hún kò rí ìdílé bá mi tí yéé fi yèyé àgbà kí. Yèyé àgbà kí bá sọ̀rọ̀ ẹ̀gbọ́n ọmọ ní sàbí àgbò ń gba kala ọmọ sílẹ̀ kò gbálẹ̀ kúrẹ́. sábàlá ni àbí gúre wà lọ́bọ̀rọ̀ tiwantiwa. ọmọ ẹjọ́ gbẹrúmọ̀ tó gbẹ̀ ẹ̀kọ́ arúnísìn ni ẹ̀kọ́ kì í sì nìyàn. ẹ bá mi kí yèyé mi ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ ẹlẹ́pàrọ̀ kìrí ọba sábàbí. olóṣèlú ìgbà ó ṣàkà gbogbo wọn. ọ̀ṣọ́kọ̀ ẹ̀gbá ọ̀ṣọ́kọ̀ ọ̀fẹ́ ọ̀rọ̀ méyàn á kọ̀síkọ̀sí akíndílé akílé ojú ògùn òfòdófòdó òfòyàrá fòkàgá ọkùnrin kúkúrú ó bójú tó wọlé ọ̀rọ̀ méyàn á kọ̀túnkọ̀sí. olójú sọ́kọ̀ ìjẹ̀bú ọmọ ọ̀lọ́rẹ̀ ọmọ wúrẹ̀ fún àṣẹ mánú ọmọdé lọ́sẹ̀júṣẹ́jú ọmọ onílé owó ọ̀mùnámùsọ̀rẹ́ ọmọ fi kòpò wọn lẹ̀kẹ̀ fọ́lẹ̀ mọ́ràmọ́rà tí ìràgbá ẹni lóòjọ́ ọmọ ìlú kú mọ̀dẹ́mọ̀dẹ́ ìlú kú mẹ́ẹ̀dẹ̀mẹ́dẹ̀ aṣàlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí òróbìnrin rí ayábẹ́lẹ́ jù gbala ọkọ ẹ̀dùn gbogbo ọjọ́ ìjọ méjì sọdún èyí wọ́n jẹ́ ṣe sílẹ̀ bíi sáyà sọmọ sọkọ. àbí kí ló ti ṣe? àbí kí ló ti ṣe? ṣé o ti jà ákín bíi dọ́là sílé? àbí kí ló ti ṣe? kí ló sì ṣe tó jẹ bàṣọ̀rọ̀ wọn bí ìtọ́lá sílé? àbí kí ló sì ṣe? àbí kí ló sì ṣe? àbí kí ló sì ṣe? Tọdún wọdún sọ̀rọ̀ ṣò. Àbí o ti ṣe?
olówó. Ọmọ olówó máa kẹ̀kẹ́ máa ṣe bá tẹ́. Ọkọ̀ kíkọ́ mi sọ̀kọ̀ wọ́n lè kó máa ṣe bí ọba. Ọba máa kẹ̀kẹ́ máa ṣe bí ọba.